Ẹ káàsán o, mo kí gbogbo etí tó ń gbọ́ mi o. Ẹ rí i pé níjọ́ ní mo kí oríkì iyán fún wa. So eléyìí mo fẹ́ àkọ́sórí oríkì àwọn oúnjẹ iná mo fẹ́ kí báyìí. Mo gba oúnjẹ gbọ́, òun lalákòóso ara, iyán lóúnjẹ, ọkà lóògùn, àìrí rárá là ń jẹ̀kọ, kẹnu mọ́dìlẹ̀ ní ti gúgúrú. Nínú ìpàdé oúnjẹ, iyán lalága, àmàlà nígbàkejì. Níjọ́ tí yán ò fẹ́ yàwó, ọbẹ̀ ẹ̀gúsí níyàwó yán, ọbẹ̀ ẹ̀gúsí níyàwó yán. Níjọ́ támàlà ó lóbìnrin, ọbẹ̀ ewédú lè àmàlà yàn, àkàrà láyà àkàsù, mọ́ínmọ́ín arẹwà, olólùfẹ́ ẹ̀kọ́ mímu, dùndún kò kéré, ó jọba ní gbèríko, dòdò náà ò gbẹ́yìn, ó jọba níletò, alágbára ni ata, àlùbọ́sà gbajúmọ̀ púpọ̀, bọ̀rọ̀kíní ọlọ́rọ̀ ni ẹ̀gúsí, okunú la fi ń gbé tìta. Ẹ rí i pé Yorùbá ó kún gidigidi, kò sí àrà tí wọn ò lè fi èdè Yorùbá dá. Gbogbo àwọn àkọ́sórí yìí tí wọ́n ń kọ́ wa nígbà kan, ó yẹ ká máa mọ̀, ká tún jẹ́ káwọn ọmọ wa náà máa mọ̀ pé Yorùbá o, èdè Yorùbá o, wọ́n tún máa ń kí àwọn oúnjẹ bákan bákan o, gẹ́gẹ́ bí èèyàn náà ṣe lóríkì o, àwọn oúnjẹ náà lóríkì o. Iná la fi ní àṣà àti ìṣe Yorùbá mọ̀ mú wa.